Months of the year in Yorùbá. Orúkọ tí à ń pe àwọn oṣù tó wà nínú ọdún ní èdè Yorùbá. January, Ṣẹẹrẹ. February, Èrèlé. March, Ẹrẹ́nà. April, Igbe. May, Èbìbí. June, Òkúdù. July, Agẹmọ. August, Ògún. September, Ọ̀wẹ̀wẹ̀. October, Ọ̀wàrà. November, Bélú. December, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. When we were young, there was a song we were taught to memorize this. Ìgbà tí mo wà ní kékeré, ó ní orin kan tí wọ́n kọ́ wa láti fi mọ àwọn oṣù wọ̀nyí ní èdè Yorùbá. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. You can also learn this song to memorize this.